ire ni. Ọjọ́ bíra lẹ́yìn jẹ́ Amdalat tí ó dé. Ọmọ rẹ̀ mú ọmọ bàkẹ́ sọ lọ́jọ́ tó darí dùnú ọmọ Àjọkẹ́ Amdalat. Ó bá dàdí rẹ̀ lókè pé lónìí pé kí mọ kí ọ dáadáa ni. Happy birthday. Wọ́n tún wá sọ wípé happy birthday to you. Àìdùnnú àwọn olùkọ́ Amdalat óyá óyá óyá. Ọmọ rẹ̀ wá ní kí wọ́n bá ṣe yọkú òbí àfẹ̀yìntì jẹun rẹ̀. Amdalat àìdùnnú ọmọ ni kò jẹ́ òní padà darí kú ẹkún. Ọjọ́ rẹ̀ lè ní jẹ́ ọjọ́ pẹ́ máa ń la àyájọ́ tàbí ọgọ́ ni. Ọjọ́ pẹ́ máa ń ọjà sọ́kọ́ tún jọ pẹ́ lọ. Ọjọ́ pẹ́ máa ń sí tọ́pẹ́ tẹ̀bẹ́rẹ́. Ọjọ́ pẹ́ máa ń ní. Bàbọ̀dé rẹ̀ ò máa lọ kí wọ́n dáadáa. Ọmọ rẹ̀ máa délé fádà rẹ̀ ò máa lọ kí wọ́n dáadáa. Báyìí sí ó yá lóhùn òkú ilé fádà rẹ̀. Ẹ máa jí bọ́ sí lọ pé ìṣe bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀bẹ̀ dáṣòro gbìmọ̀ ẹ̀yìn gangan ló. Ewé ọ̀dọ́ yìí balẹ̀ lóró kọ́gọ́kọ́gọ́. Gbogbo balẹ̀ lóró gbọ̀rọ̀gbọ̀rọ̀. Èrò tí lọ sílùú Òwò. Ẹ ó tiẹ̀ pé ìlọ́wulẹ̀ lọ dárí wọn bí ká tẹ̀rí wọn dárí kú. Wọn kì í búrẹ́ wá nílùú Òwò. Ewúrẹ́ tó bá bú rẹ̀ yẹn wá fi iṣẹ́. Àtọ̀ tó búrẹ́ wá nílùú Òwò. Wá fi iṣẹ́. Òdìdéyàn tó bú rẹ̀ wá kọ́. Oró ni ó gbé lọ. Àṣewò mú owó lóró pé ó mú àgbà tó bá dún owó sọ̀rọ̀ jẹ́ ni. Òun kì í jáwọ́ kúrò. Àmọ́ àwọn ìbẹ́lu kúrò gbọ̀ngàn ìdòwú. Èyí ló bá sunkún kọyìn, a sì rọ̀gbọ̀ yìí. Àsùnkún gbadé lọ pé ilẹ̀ fàdà òbí ọlọ́mọ. Ọjọ́ ayọ̀ rẹ̀ lè ní jẹ́ ọjọ́ pẹ́ máa ń nà.